jẹ́ yàsílé gbogbo wa. Yáyà sílé ọkùnrin, yáyà sílé obìnrin, yáyà sílé ọmọdé, yáyà sílé àgbàlagbà. A ní ṣerú ajé láyé. Ajéjé ni ọlọ́wọ́ májè ni ọlọ́run. Ẹni ọlájé lọ́wọ́ òmúlẹ́ni tí ń fajé sọ̀rẹ́. Tajé ń ba gbẹ́tọ̀sán tòru. Ọ̀rẹ́ ni ọlájé lọ́rùn òun lẹ́ni tó jẹ gbèsè. Ọba òkè má jẹ ajẹ gbèsè òun. A ní fi gbèsè sayọ̀ láyé wa, wà á gbọ́. Ajé. Orúkọ mi ni Lukumo Ọ̀nàmọ́ Àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àṣírí ara ajé pọ̀. Arìnrìn àjò lájé, àlejò lájé, obìnrin mà lájé, tọkùnrin tóbìnrin níní ń wá ajé kiri, ọ̀sọ́kùnrin tí ò ní fẹ́ má fi arẹwà obìnrin, obìnrin náà ní fẹ́ má fi arẹwà ọkùnrin, àgàgà tó bá ti ẹ̀tún ajẹ́ni tó lájé lọ́wọ́, ajé ò ní fẹ́ ni kọ̀ọ̀kan wálẹ̀ o. Ajé ò ní fi wálẹ̀ o. Ajé. Tí a bá ń láàlá lójú oorun wípé wọ́n ń fún òun lówó, òun ń ka owó ní ojú oorun, tàbí òun fún èèyàn lówó, wọ́n ń fún òun lówó, wọ́n ń fún èèyàn lówó, aláyé ọ̀dà. Aláyé ọ̀dà. Owó kan ò ní bákan lọ́wọ́ èèyàn. Owó kan ò ní bákan lọ́wọ́ ẹ̀ pé èèyàn ṣe pàṣípààrọ̀ owó síra ẹni lójú oorun. Èèyàn rajà à ń fún ní chẹ́ńjì, èèyàn rajà à ń fún ní chẹ́ńjì. Bẹ́ẹ̀ni ìyẹn ti ń ṣiṣẹ́ tí ń rówó tó, kò ní máa mọ bí ti ń sowó. Ọba òkò, má jọmọ aráyé ọdẹ àgbà àná sí wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ jó ní sòwò, àtẹ̀yìn tẹ jó ní sí ọwọ́. Sórí àláyé bó ṣe kéré tó, kò ṣe é fojú di. Ó fi mọ̀ bó ṣe súnmọ́ Ọlọ́run tó dáadáa. Ó ní máa fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe fàájì kiri. Ìwọ ń ga, ọ̀ ń dán, ọ̀ ń náwó. Àwọn ẹni ibi ń wù ẹ́ torí nínú wọn ò dùn sí gbogbo ohun tó ń gbèsè àti oore tọ́lọ́run ṣe fún ọ. Gbogbo ẹni tó bá ti á ní gbogbo ohun tọ́lọ́run ṣe fún ọ ní bí òun nú, Ọlọ́run ọba ṣó mọ́lẹ̀bí ẹran orí ìṣó ni. Ṣùgbọ́n ọ̀nà wà ní dákẹ́. Ẹni tó bá fẹ́ sún, ọ̀ gbọ́dọ̀ sùn. Ọ̀pọ̀ tó máa sísún, tó fẹ́ dá ìgbéga ní jẹ́bẹ̀, ọ̀ gbọ́dọ̀ sún. Ó lè fọyín ọ̀sánrẹ̀ àtàárọ̀ rẹ ṣeré, ṣùgbọ́n òru rẹ, ọ̀ gbọ́dọ̀ fi ṣeré. Òru àáfíì bẹ lọ́hùn ni. Ọba jẹ́ kìrìsìtẹ́nì, máa ṣe ìṣòro. Ọba jẹ́ mùsùlùmí, ìwọ náà máa ṣe tàjúùdù. Máa ṣe tàjúùdù. Máa bẹ Ọlọ́run. Ẹni tí kì í bá ti sùn, ó ṣòro fáwọn ẹni bí wọ́n tó rí mú. Tó jẹ́ pé ají bẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ ni. Kẹ́ni bí ó tó rí mú, yóò pẹ́ díẹ̀ o. Yóò pẹ́ díẹ̀, ẹni tó bá ti gbára Ọlọ́run. Káwọn ẹni bí ó tó mu, wọ́n dààmú. Wọ́n dààmú, wọn ò tiẹ̀ lè mú nìyí. Torí wọn ò ní mọ ibi tó yẹ káwọn gbà mú. Ọlọ́run èsì fún èèyàn tiẹ̀ kì í fìlẹ̀ fúyà jẹ. Wà á gbọ́ o. Sórí àláyọ̀ jẹ́ ohun tí wọ́n máa fi ń mìyàn wò pé ẹ jẹ́ ká mì í wò. Tí wọ́n bá ti mi arísì kí ẹ̀dá wò. Tí wọn ò bá rí bẹ́ẹ̀ gbà wọlé. Wọ́n mi ìwà ẹ̀dá wò pé kí wọ́n kọ́kọ́ bá wà rẹ̀ jẹ́. Tí wọn ò bá rí bí ìwà rẹ wọlé. Wọ́n gbà bí ẹ̀sìn tó sìn wọ́n gbàbẹ̀ wọlé. Tí wọ́n bá jẹ́ni tí ń kírun wọn kọ gbà, wọ́n fẹ́ gbà wọn kíkí lọ́wọ́ rẹ̀. Wọ́n máa fi fàájì rọ́pò rẹ̀ wọn ni má ti ìkírun ọ́yá já lọ patí. Má ti ìkírun ọ́yá já lọ wo bọ́ọ̀lù. Má ti ìkírun ọ́yá já lọ jàjá lọ raṣọ. Gbogbo àwọn nǹkan pátípátí pátípátí ni wọ́n máa dẹ̀ sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tí Ọlọ́run ọba tó jingiri lọ́kàn rẹ̀ ni kò ní fi àsìkò ìgbà tá à sí lọ́hùn kò ní fi ṣeré. Tó bá jẹ́ Sunday tí ọlọ́ ṣọ́ọ̀ṣì kò ní lòde fàájì. Òru tí wọ́n bá ní yóò ṣe sóòru kò ní fi ṣe fàájì yóò kojú lọ Ọlọ́run rẹ̀ ni. Tí ayé bá mi bí arísì kí èèyàn wò tí wọn ò bá rí bíbẹ̀ wọlé, mo bẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Sórí àlá tọ̀rọ̀ ráhùn yìí,
won ti fi so olowo dolusi ti won o si je ko dide mo won ma fi se pase paro lowo eni ni loju orun won gba risiki owo eni won wa gbe agbadan leyan lowo eni titi n kawo tele yo ma foju kawo otari ni fowo kawo mo eni titi n buyan ni 10 million ti n buyan ni 5 million yo wa deni to nkan won ma fi fire toro owo lowo yan pe lawaja jo fun mi ni 100,000 me ijo mi lo be bi se be eni ba fun 100,000 loni to fun lola n baba di jo kerin ko ni lawun pe wa iwo na wa bi kan gba ota o ni yo wa o ota o ni yo wa o ti a ba n laru alabai to ba ti tera mo adua dada ton sadua kikan kikan eru nkan bayi yo yago fun yo ya lona fun eni to ba ni aje tolorun ba da lori alaje tu ogan mo pe owo re owo aje ni awon ni won saba ma fi alaye mi wu awon ni won ma fi mi wu lati fe fi gba risiki owo re ki mo gbe agba na le lowo gbo eyin to n gbo mi o aye o ni gba ogun lowo yin mo fi panda roko o won na ma sun ko le ba sun eni o ba sun ko ni sun debi ogo re o ogo aye gbogbo wa yo soro soke yo soro soke o ati wa ba kan na o won na ma fo lohun oba re le o oruko mi ni Lukmon Omo Ayadare baba ogbon omo odo agba iru wa labayi kini solution re na gba awe to ba je muslimi yen na fila ye tagbara re ba ka so fun olohun pe iru nkan bayi o fe so fun olohun ni dake jeje ko ni iwo olohun mi feru nkan atelewo re ko ka kursi yu si ko po dada ko si ka wu la wu su mejeji si atelewo re ko po dada ko wa gbo owo yen mejeji po ko gbona ko gbo owo yen po ko gbona o ri pe aburu ni ti won sa wa ni ko ni wole si o lara awon kan ya ma dena agba na o iwo to ntaja sai fe na agba na fun to ba ti se awon igbese yi ko si ona ti won le da ko ni dodo re o so pe wa ni elele kiji iwo to wa mo kursi yu pe si se muslimi nja solution wa fun solution wa fun tin ba so mo njo le mo sori yepe odo ti ki igbe papa yepe okun ati yepe osa otan ma fi yepe mejeji gbo atelewo re dada koda awon ojogbon inu ke ti won ba n pa owo si awon iya wa kan ma wa bi ki oda yepe okun yepe osa won da mejeji be yepe yi laaro laaro ko to di pe won ma bere oja won kokko fi gbo atelewo won mejeji agba na kan ni wowo re o asiri aye ni iwo na dan o o si ba be koda nibi to le de a mu to ba logan to logan iyan le po mo ori o ma fi pa owo re agba na kan ni mo yepe lasan ni yepe odo ti egbe o ya o lenu ani yepe odo ti egbe ni iwo dan o o mo agbara re o ka yen ko si bi to ti ri yen se n to fa se n to ko lo mi epo eyin eyin ibile teyin adie tadie pa mo fun re epo eyin ndi teyin ti adie to sabasi ibi to ti pa eyin jade kan rara sa ninu epo eyin yen eyin ibile ni ke se ta greek o lo kokuna lomlom lo kokuna lomlom ko wa po mo baya bi robu ti ma ta abi bi ori awon baba wa won a ma fi pa owo agba na kan ma ni mo lowo dan wo e lo ba obo yin o agba na o ni mu wa o aye o ni de aburu si wa o ire ire kabiti te ba be dara po mo lori whatsapp group 08032983298 eni tun so leka si 08032983298 e wa gbo o e ma fi message ile fun mi o iwo to ba ti dara po mo group yi ma fi message ile fun mi o ini do lohun o to ba si pe mi ma fi whatsapp pe mi o
call me direct ni o mo a fọ lohun bi o bina se yi tin ti olowo ma de mole o ma de mole o aya ma pin bo se pin re ayo ti e na o ma wole to bo se pin re ayo re ma wole to oke soro kaluku olohun ba wa pare oke soro kaluku olohun ba wa pare a ri banu je o aye o ni ta jamba fu wa o gbogbo won ta so gba tak ta gbogbo oko ta ta ba da kale awon na ni won fori ara won ro aburo ni je ti wa o ire ire kabiti.